gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bó ń bí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, má sẹ́yìn bó ń bí. Kamari, mama sẹ́yìn bó. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Másọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí, ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ẹ farabalẹ̀. Ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà báyìí. Owó yín ni o. Ṣùgbọ́n ṣe mọ̀, téèyàn bá ń ṣiṣẹ́, wọ́n á sọ pé á gbowó oṣù lẹ́yìn oṣù. Á wá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Wọ́n á sọ pé gba owó oṣù ẹ lẹ́yìn oṣù. Ṣùgbọ́n níbí, 30 ìṣẹ́jú péré lẹ ní láti ṣiṣẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Ìyín ń dáa. Tẹ́ bá kí lẹ wá máa ṣe? Kẹ́ dá ìbéèrè 10. Kẹ́ má fi ìbéèrè mi ọ̀rọ̀ míì sí ọ̀rọ̀ Yorùbá. Kẹ́ dẹ̀ mọ̀ òǹkà yín dáadáa ló bá tán. Tó bá ṣe pé ẹ wà lórí ètò yìí tí ẹ sọ èdè míì tí ẹ wá ń ṣe àwọn ìbéèrè tẹ́ wá wà ní 100,000. Tá bá ti parí, a máa fún yín ní ìlọ́po owó yẹn. Ìyẹn ò dáa. Ìyẹn dáa. Tẹ́ bá wá ń sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá, tẹ́ ní ìbéèrè ilẹ̀, tẹ́ wá di 10,000, a lè ní kẹ́ máa mú 10,000 lọlé kẹ́ fi yẹn ṣe owó ọkọ̀. Ìyẹn náà dáa. Ṣùgbọ́n tẹ́ bá rán rí mọ́ kẹ́ ní mo fẹ́ dáhùn gbogbo ìbéèrè ṣá. Tẹ́ wá ń dáhùn wọn, tẹ́ wá tún gbà padà, owó yín á tún máa lọ sókè. Ìyẹn náà dáa. Ìlúmọ̀ọ́ká ni òṣèré ni ẹ sọ̀rọ̀ sókè o. Bẹ́ẹ̀ni. Kí lorúkọ yín? Orúkọ mi ni Mimisola Daniel. Mimisola. Daniel. Ṣé Mimisola àbí? Mimisola. Kí ni ìtumọ̀ Mimisola? Orúkọ mi ni. Kí ni ìtumọ̀ ẹ̀? Olúwa mi sí ọlá mi. Orúkọ mi gangan. Ọlámídé Aláwòyà. Ọlámídé Aláwòyà. Aláwòyà. Ṣùgbọ́n àwọn èèyàn fún mi ní Mimisola Daniel. Daniel orúkọ bàbá mi ni. Ó dáa. Láti wo lẹ ti wá? Gọgọgọgọ. Àti Oǹdó. Níbo ní? Ìkàrọ̀. Ìkàrọ̀. Ìpínlẹ̀ Ọ̀ṣẹ́. Ìpínlẹ̀? Ọ̀ṣẹ́. Ọ̀ṣẹ́ ni? Ọ̀ṣẹ́ ni mo ti wá. Ọ̀ṣẹ́ kí ni bo lọ̀ṣẹ́? Ọ̀ṣẹ́ kí ni? Kí ni ìbéèrè yẹn náà? Níbo ní Oǹdó? Níbo lóǹdó lẹ ti wá? Ìkàrọ̀. Níbo ni Ìkàrọ̀ wà? Ní Oǹdó. Ẹ̀yin lẹ máa béèrè tí màá fi dá yín lọ. Ní ìjọba ìbílẹ̀ àbí ìjọba ìjọba Ọ̀ṣẹ́. Bẹ́ẹ̀ ṣe béèrè mo ṣe dáhùn. Ṣé ìjọba ìpínlẹ̀ ni àbí ìjọba ìbílẹ̀ Ọ̀ṣẹ́? Èwo nínú méjèèjì? Nǹkan tí ẹ béèrè ní Ọ̀ṣẹ́, ibẹ̀ ni nǹkan tí mo fi dáhùn yẹn. Ìjọba kí lẹ́yìn béèrè sà? Mami yọ sà yẹn. Ẹ pẹ̀lẹ́. Owó sì kì í síbẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin lẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé bí ọ̀rọ̀ náà la wá sọ? Eré la wá ṣe, a ò bá ti jà wá o. Eré la ṣe mú rin yẹn. Mímọ́. Mímọ́. Ẹ mú rin yẹn. Mímọ́. Ó yẹ kẹ́ ẹ mọ̀. Mímọ́. Ẹ má kí n sọ kankan mọ́. Bẹ́ẹ̀ bá ṣe ń béèrè, màá kàn máa dá yín lóhùn. Mi ì ṣàlàyé mọ́. Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ òṣèré yìí? Ó ti ṣe díẹ̀. Ó ti pẹ́. Bí ọdún mélòó? 10 àti 4. Kí wá nìyẹn? Kí la wà yìí náà? Ó ti pẹ́ gan. Ó ti pẹ́ gan. Ẹ kà fílẹ̀ ńbẹ̀, ó ti pẹ́. Tẹ́ ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ o. Ẹ sọ̀rọ̀ sókè. Ó ti pẹ́ gan. Ó dáa.
jẹ́ ká bẹ̀rẹ̀ ní jẹ́ kán mú bẹ̀rẹ̀. Ó yá nǹka kélòó 416. mẹ́rin ọ̀kan mẹ́fà. bẹ́ẹ̀ ṣe mẹ́rin ọ̀kan ẹ̀fà bẹ́ẹ̀ ṣe kọ́ ni. Kí wàá ní ẹ pé pọ̀. mẹ́rin ọ̀kan àti ẹ̀fà. mẹ́rin ọ̀kan. Ṣé ẹ fẹ́ kọ sílẹ̀? mo fẹ́ kọ fún yín. Rárá ẹ má kọ fún mi, kẹ́ lè pé jáde ni. mẹ́rin. Ẹ dúró. Kí ni 400? tí bá fẹ́ ṣàlàyé fún yín. Ẹ má ṣàlàyé, kí ni 400? Ẹ kí n ṣàlàyé nǹkan tẹ́ bèrè yẹn. tí bá fẹ́ ṣàlàyé màá ní mẹ́rin òdo bí mo ṣe mi mú nǹka rárá o. Ẹ mú nǹka. Ó dáa, 400 ní irinwó. Irinwó 400. 420 okòólénírínwó. Okòó ní 20. Okòóléní. Irínwó. 440 òjìlénírínwó. Ogójì ẹ ṣáwọn pé ogójì ní 40. Ogún lọ́nà méjì a máa sọ pé ogójì. Ogún méjì. Òjìlénírínwó ní 440. Ọ̀tàlénírínwó ní 460. Ẹ ṣe béèrè bí ọ̀kan èjì ẹ̀ta. Ẹ dúró. Ẹ jẹ́ n wò 416 àbí? Kí ni 420? Okòólénírínwó. Ẹ wá yọ mẹ́rin kúrò ńbẹ̀. Dín. Okòólénírínwó dín ní mẹ́rin. Mo ti gbélé náà. Ẹ pa. Ó yá. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún concob? Kí ni ọ̀rọ̀ Yorùbá fún? Ní ìtẹ́ mọ́kàn tó ń jẹ àgbàdo ní. Àgbàdo. Kí ni nǹkan tí ó ń so àgbàdo tí. Ṣùkú. Kí ni inú ẹ̀ yẹn? Kí ni? Ṣùkú. Ṣé ṣùkú? Ẹ dúró. Ṣùkú àbí ṣùkú? Ṣùkú. Ṣùkú bámbá ẹni ló bá wú kó bẹ́ẹ̀. Ṣùkú àbí ṣùkú? Ṣùkú àbí ṣùkú? Èwo ni? Ẹ mọ̀ pé tí bá sọ pé ṣùkú ẹ̀yin lẹ ṣì mí ní ọkàn. Kí lẹ sọ ẹ ní ṣùkú àbí? Kí ni ṣùkú? Ṣùkú irun. Irun. Kí wá ní ṣùkú? Ó nìyẹn. Ẹ gbà rárá mo fún yín ni. Mo gbìyànjú débẹ̀ o. Mo wá fún yín tán. Mo gbà. Ó dá wọ́n gbà. Ṣùkú àgbàdo ṣùkú ni. Kí ni àwọn ìdojúkọ tẹ́ máa ń rí nídìí iṣẹ́ tẹ́ ń ṣe? Ìdojúkọ kò rọrùn bẹ́ẹ̀ náà àti ìdojúkọ tí a máa ń rí tá bá fẹ́ ṣeré àbí tá bá fẹ́ yẹ ẹ̀yẹn bá mi yọ. Kò sí ìdojúkọ kankan. Kò sí kankan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdojúkọ kò sí. Ìbéèrè kelo. Ẹ jẹ́ kí n wò. Kọ́ mi débi o. 516. 500 ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 500. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 500. 520 jẹ́ okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ó yá. Dín mélòó? Dín mẹ́rin. Mẹ́rin. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta dín mẹ́rin. Àbí 516. Bẹ́ẹ̀ni.
Fún mi ní ọ̀rọ̀ mẹ́ta tí àkọsílẹ̀ rẹ̀ jọra ṣùgbọ́n tí wọ́n ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Fún àpẹẹrẹ ọkọ́. Sí àkọsílẹ̀. Ọkọ́. Ṣé ó gbọ́dọ̀ papọ̀ mọ́ ilé? Ẹ kọ fún mi ní mẹ́ta. Ọkọ́. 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 Oko tí wọ́n máa ń dáko sí. Oko ó yàtọ̀ sí ọ. Ọkọ́. Ọkọ̀. Ọkọ̀ ó di méjì mẹ́wọ́ ikọ̀ ẹ̀yọ̀ kan. Ẹ ti sọ ọkọ husband, ọkọ̀ car, ó kẹyọ kan. Ẹni sùúrù ní sùúrù méjì nínú mẹ́ta. Bàbá kan a máa yọ òjìlé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta 240,000. Ẹni sùúrù máa gbà ó, mo sọ méjì o. Ọkàn kí ni o? Ọkọ. Mo gbà méjì bẹ́ẹ̀. Mú mọ. Ọkọ husband. Ọkọ̀ car. Ọkọ. A ti sọ ẹ̀yin lẹ sọ ọkọ àti ọkọ̀ ó kù ẹyọ kan. Kí ni ẹ náà? Ọkọ̀. Ẹni sùúrù máa gbà. Ó ti ràn yín lọ́wọ́ pé ẹjọ́ ọmọ ìlú kan náà. Kí ọ̀gùn yàn lẹ́ ń ṣe yìí. Ẹ bá mi sọ. Wọ́n máa ń jù. Mo mọ ìbò nǹkan tẹ́ ẹ sọ yìí o. Kí ló bẹ̀rẹ̀ ní kí ló bẹ̀rẹ̀ lóyìnbó? Ẹ̀kọ́ ẹ fi. Ẹ̀yin lẹ́ni kí n kọ́ ọ. Sọ ẹ jẹ́ kí n wò bóyá ẹ mọ̀ tẹ́ bá spell. Ẹ sọ Yorùbá. Ọkọ̀. Mo gbà. Mo gbà méjì o. Olófòfò ẹjọ́ mẹ́ta mo gbà méjì. Mi mọ̀ pé mo máa dé ibi tí mo dé yìí o. Ẹjọ́ ẹ kí n jókòó dáadáa. Ọkọ̀ ni wọ́n ń pè spell ọkọ̀. Mo gbà méjì bẹ́ẹ̀. Mo sọ. Ẹ á jẹ́ ká fún wọn. Ẹ dúró. Ẹ máa gbọ́. Mo gbà méjì. Mi fẹ́ sọ̀rọ̀ jù. Má sọ̀rọ̀ jù Paso. Sọ̀rọ̀ jù. Ó yá yẹ kó mú béèrè. Nídìí iṣẹ́ yìí ẹ mọ̀ báyìí tẹ́lẹ̀ àwọn èèyàn fẹ́ kí àwọn ọmọ wọn máa ṣe eré orí ìtàgé àbí kó lọ sí kó máa ṣe àgbéléwò. Báyìí ó dàbí pé àwọn òbí ti ń gba àwọn ọmọ wọn láyè láti máa lọ sí ọ̀nà yẹn. Kí ni nǹkan tẹ́ wò pé ó yí padà? Àwọn òbí ti ń gba àwọn ọmọ wọn láyè, báwọn kan wà tí wọn kì í gba àwọn ọmọ láyè láti ṣe òṣèré, láti ṣe iṣẹ́ tẹ́ ń ṣe. Iṣẹ́ tí mo ń ṣe. Kí lẹ wò pé ó ń fà? Wọ́n rò bóyá oníranù ni àwọn tó ń ṣe iṣẹ́ tí mo ń ṣe yìí. Iṣẹ́ kí lẹ ń ṣe? Iṣẹ́ ìtàgé. Ẹ ń ṣe iṣẹ́ ìtàgé. Iṣẹ́. Kí ni ìtàgé? Òṣèré. Ó yá. Kí lẹ mi ò tí gbọ́ dáadáa. Mo ti ṣàlàyé nǹkan tẹ́ sọ, nǹkan tẹ́ bí mí náà ni mo dáhùn, kò sí nǹkan mi lẹ́yìn. Nísìn àwọn òbí yín gbà yín láyè láti ṣe. Wọn kọ́kọ́ gbà. Bàbá mi ò fún ọmọ sí, ó pẹ́ kan tó mọ̀. Ẹ wá ń yọ ṣe. Wọn kì í wo sinimá bẹ́ẹ̀. Mo ṣe di. A ṣe gbà kéèyàn máa lo sinimá ni. Àwọn ò mọ̀ pé wọn kì í. Bàbá mi ò gbà. Wọ́n ti gbà báyìí. Kí lẹ rò kó fà kan tán fi gbà? Yorùbá. Ẹ má kọ̀ mọ́.
mo ṣàlàyé fún wọn pé iṣẹ́ tó wù mí ṣe gangan ni wọ́n yọ̀ǹda mi. Wọ́n yọ̀ǹda yín. Oya jẹ́ kó wúre. mo ti mú. Oya kí ni ẹ jẹ́ n wò 5:30. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Lé mélòó? Ó ní. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ní 5:20. Gbẹ̀ta ṣebí mẹ́ta. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ní 500. Okay. Okay. Mo dẹ̀ ń gbà lọ. Ó ti lọlẹ̀. Owó sì kì í síbẹ̀. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé mẹ́wàá. Lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé mẹ́wàá. Kí ni? Kí ni àwọn Yorùbá ń pè ní òṣíbàtà? Òṣíbàtà. Orúkọ àwọn tó máa ń. Tó ń lu bàtà. Òṣèré. Àwọn àbáwọn tó ń jó. Tó ń jó bàtà. Òṣíbàtà. Rárá wa yìí ń sọ ni o, mi ò dáhùn. Òṣíbàtà. Wọ́n máa ń pòwe kan wá ní dúró. Wọ́n ní ojú oró ní lékè omi. Ẹ parí òwe yẹn. Mi ì gbọ́ rí. Kò sínú ìbéèrè o, mi ì mú o, ẹ̀yin lẹ sọ o. Òṣíbàtà. Ẹni tí ó tó ṣí. Ẹni tó ṣí bàtà. Àbẹ́ni tí bàtà ẹ ṣí. Mo gbìyànjú nínú mẹ́ta, mo ṣí ẹyọ kan. Mo fẹ́ràn ìkọ́ni. Yorùbá ní ojú oró ní lékè omi, òṣíbàtà ní lékè odò. Koríko water lily tó máa ń wà lórí omi, ó máa ń wà lórí omi ni. Ojú oró ní lékè omi, òṣíbàtà ní lékè odò. Ó máa wà lójú omi. Ṣé bẹ́ẹ̀ ti rí? Mo rí àwọn koríko tó máa wà lórí omi. Iyùn lè ro dé bíbá yìí. Báwo lẹ ṣe ní rò ó? Ṣebí Yorùbá ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Níbi ọdún 5 síbí, níbo lẹ ríra yín gẹ́gẹ́ bí olóṣèré àgbéléwò? Mo fẹ́ ti débi gíga tí àwọn èèyàn máa ti mọ̀ mí jù báyìí lọ. Tí màá ti ṣe eré gidi sójú bí mo ṣe ṣe lọ. Tó dá sí ìta. Bí mélòó lẹ ti ṣe báyìí? Ó yẹ kó ti tó. Ó yẹ kí àbí ó. Ó yá bí 9. Tẹ́yìn fúnra yín ti gbé jáde. Ó kí síbẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n kò tí ì tó. Kò tí tó rárá. Ó yá, ìbéèrè kelo. Ẹ jẹ́ wò. 400. Okòólénírínwó pẹ̀lú 10. Àbí 11. 11. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Kí ni 440? Òjìlénírínwó. Òjìlénírínwó dín 9. Ẹgbàá. Ó yá, kí ló sọ? Parí òwe yìí. Bí àjànàkú kò rí ohun gbé mi. Gbé mi. Ebi apá. Ẹni sùúrù. Ebi ló máa pa. Kí ni àjànàkú? Ní àjànàkú. Mọ àjànàkú. Tí wọ́n bá pàwé pé àjànàkú kọjá. Mo rí nǹkan fìrí. Nǹkan tó bani lẹ́rù. Ní àjànàkú. Ẹni sùúrù. Dúró ní sùúrù. Ní ti dáhùn wọ́n fi ọ̀rọ̀ wá mi lẹ́nu. Ó yá. Bí àjànàkú kọjá mo rí nǹkan.
ẹni sọ̀rọ̀ ẹwé yẹn ó sọ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí kí ló túmọ̀ sí. àjànàkú kọjá mo rí nǹkan. màá ṣàlàyé yẹn tó bá yá ṣùgbọ́n ẹwé lẹ́yìn bí torí tí bá parí òwe yẹn wọ́n máa mú àjànàkú bí àjànàkú kò rí nǹkan gbé mì ẹ parí ẹ̀. nǹkan tẹ́kọ̀ yìí ní ebi máa pa ni. ebi máa pa dànù. mi ti sọ ọmọ kan ń ṣeré ni o. bí àjànàkú kò rí ohun gbé mì. ó máa jẹ lò ó máa gbé nǹkan mi jẹ. ó máa gbé nǹkan. mo ti ń súnmọ́ èsì tó ṣe dáadáa. bí àjànàkú ò rí ohun gbé mì. ebi bá pa kò ní ibi tó ń lọ nìyẹn bí àjànàkú ò rí ohun gbé mì kò ní jẹun. ẹ fún mi lélẹ̀. bàbí parẹ́ bí àjànàkú ò rí ohun gbé mì kò ní ṣe kù tàǹdì sọlọdẹ. ní gbogbo nǹkan tí mo máa sọ kò ní ṣe kù tàǹdì sọlọdẹ. bí àjànàkú erin tí ẹranko bá rí èèyàn tó máa pa ó yẹ kó sá ṣùgbọ́n tó bá tí ó rí i pé èèyàn rí nǹkan tó máa pa òun ó wá lọ ṣàyà gbangba sí èèyàn á wò pé láì pé nǹkan kan wà lẹ́yìn ẹni tó lè ṣàyà gbangba sí mi. àmọ́ mo sọ pé nǹkan tó máa ń ṣe kí ni irin ó máa ń. irin kí ni irin. ó yá òwe tẹ̀kọ́ yẹn ó sọ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí tá a bá rérin ká sọ pa rérin. orin wà bẹ́ẹ̀ orin ni. ṣé orin ni. orin wọ́n fi ibi tó parí yẹn wọ́n fi kọrin. tá a bá rérin ká sọ pa rérin ta ló kọ. tá a bá rérin ká sọ pé rérin mo ti gbàgbé ó dẹ̀ sá lọ lórí mi ṣá. má lọ sọ ìbò ṣó mọ. tá a bá rérin tá a bá sọ pé rérin. Kind of life where I dey live now. Oye mi. I like the kind of life where I dey live. Oye, check your calendar. What you see is a number. Oye, ẹja kọ́kọ́, ẹja jọjọ. Ẹ máa kọ́, màmá àṣìmọ́ṣẹ́ṣẹ́. Mo kọ́ náà ni. Mommy keep on telling me, kò máa sẹ́rẹ̀ tó mọ̀ Daddy jọ̀wọ́ sọ fún mi. Béèwé ò bá ṣe orí ọmọ jọmọ lọ Àdìgún ó kọjá ọmọ ènìyàn táǹkì rí máa bá rẹ́rì kásọ̀pá rẹ́rì àjànàkú kọjá orí ìkọbìrì ìrísí. orí ẹ̀kọ́ ẹ̀wọ̀ orí ẹ̀kọ́ ó dá bàbá jàdá sókè ní gbàgbà bẹ́ẹ̀ ni ibi pẹpẹrẹ ló máa fi lélẹ̀ sẹ́mu bá mi yọ sẹ́mu yẹn. Mọ̀dá Àdìgún ẹ̀yin lẹ jẹ́ kí ó dùn mí mo gbìyànjú láti ìbẹ̀rẹ̀ ó dùn mí ẹ̀yin lẹkùnrin ẹ̀yin lẹ ní kí n kọ́ tẹ̀lé. ṣé bá jọ ń kọ́ ni àjọ ń kọ́ ni ó yẹ ẹ gbà á. kò dá o. ẹ mọ̀ yẹn ó ń dà 429 kí ni 429. okòólénírínwó lé pẹ̀lú mẹ́sàn-án okòólénírínwó lé mẹ́sàn-án ó yá kí ló sọ. parí òwe yìí tí a kò bá rí owó ra ẹrú a máa
ṣiṣẹ́ fúnra wa. A máa ṣiṣẹ́ fúnra wa àbí a máa lọlé. Ẹni sùúrù. Ẹ láti máa mú kinní yìí. Ó mọ mi ni. Tí a kò bá rí owó ra ẹrú, àárówó rẹ rù. Tá a bá rówó rẹ rú, àárówó rẹ rù. Àwa lè fi ra, àwa ta ẹrù láti fi ra ẹrú. Wọ́n sọ pé mo gbà díẹ̀. Ẹ bá mi parí ẹ̀. Tí a kò bá rí owó ra ẹrú. Kíní ìdẹ́ púpọ̀. Wọ́n máa ń sọ dáadáa. Ẹni sùúrù mo mọ̀ ọ́. Ẹ jẹ́ kí n tún kà fún yín. Tí a kò bá rí owó ra ẹrú. Ṣé a lè pèèyàn? Dúró, ṣé o mọ̀? Ta ló mọ̀ bí? Rárá ìwọ kọ́. Mo bọ̀dà. Ṣé rí brọ́dà yẹn kì í ṣe Yorùbá? Ṣé rí brọ́dà yẹn kì í ṣe Yorùbá? Dúró. Mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ẹ̀. Mo máa kà á. Tí n bá ti mọ̀, mo máa dákẹ́. Ẹ sọ. Mi mọ̀. Ẹ̀gbọ́n yẹn. Gbogbo bíbá ti tán. Owó sì kì í síbẹ̀. Bí a bá rówó rẹ rú, a máa sọ ẹran ẹni lórúkọ. A máa sọ ẹran ẹni. Ẹran téèyàn bá ní, a sọ lórúkọ. Èèyàn tó bá rówó rẹ rú láti rówó ra odidi èèyàn láti máa ránṣẹ́. Táwọn èèyàn tó ń wà nílé kejì tó bá ní sọ pé Adio wá bá mi lọ sí oko ọdẹ kíní kan bá mi ṣe. Ìwọ náà ajá tó bá di wàá sọ ní Ajani wá lọ bá èèyàn alára ní gbéraga. Ìyẹn ni wípé kéèyàn dé rẹ̀ ní ìwọ̀n àbí àwọn tó gbà á. Tó bá rówó rẹ rú wàá san ẹran ẹni. Ẹ máa ń san ẹran ẹni ní orúkọ. Wọn ò gbà béèrè. Wọ́n ti parẹ́ ń bì. Brọ́dà yín. Ẹ̀yin lẹ́dẹ̀ béèrè pé ṣé aré ń tó mọ̀ nígbà tí má dá sí. Ẹ̀yin lẹ sọ pé brọ́dà. Ó sì kì í síbẹ̀. Ó dẹ̀ sì kì í síbẹ̀. Mo gbìyànjú. Sọpọ́ ti lọ. Má lọ bá wọn fọ́go lálágbọ̀n. Ẹ̀rù kúpọ̀ lọ́pọ̀lọpọ̀ ó yá. Ọmọ ológo bá mi sọ̀rọ̀. Ọmọ ológo bá mi sọ̀rọ̀ kí náà ń sọ. Mi kọ́ mi ìpè tán. Mi ò kọ́ anything. Mi ìpè tán o. Mi ìpè tán. Ó yá. Ìbéèrè kelo. Ìbéèrè ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ẹ dúró. 580 ni ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ọgọ́rìnléníẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 20 lọ́nà 4 máa sọ pé ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta dín mélòó? Méje. Pàtẹ́wọ́ fún mi. Ó dáa. Àwọn wo ni Yorùbá ń pè ní agbẹ̀kúta? Agbẹ́kúta. Àwọn tó ń jó. Wọ́n máa ń gbé agbẹ́kúta. Mi mọ̀ ní rárá. Ó ti di bẹ́ẹ̀. Ó yá. Agbẹ́kúta. Ṣé kìí ṣe àwọn tó máa ń gbé òkú? Tó ń gbókú. Undertaker. Agbẹ́kúta. Agbẹ́kúta. Mo fẹ́ràn bí ẹ ṣe lò ó ṣùgbọ́n ẹ ṣì. Ṣùgbọ́n mo fẹ́ràn ọ̀rọ̀ yẹn fún àwọn yẹn ṣùgbọ́n kì í ṣe nǹkan tó ń pè wọ́n. Agbẹ́kúta. Kí wàá ní? Agbẹ́kúta ni agbẹ́kúta.
Agbékúta. Mi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n kankan. Ẹ fẹ́ béèrè lọ́wọ́. Kí wọ́n máa. Lọ́wọ́. Kí wọ́n máa. Agbékúta. Èèyàn tí ò kì í bẹ̀rù. Ẹ mọ̀ pé tó bá sọ pé àwọn tó lọ gbé àdó olóró, wọ́n ní a rí agbékúta kan tó gbé àdó olóró lánàá. Kò lè. Ẹ̀yin wá ń ṣọwọ́ báyìí. Mo rò bóyá ń túmọ̀. Agbékúta bá mi yọ. Èèyàn tó jẹ́ pé kò bìkítà fáyé. Tí kò kì í bẹ̀rù. Kò ń bẹ̀rù, aláyà gbangba. Agbékúta ti mọ ilé. Tó jẹ́ pé ọkàn ẹ̀ yí, ọkàn ẹ̀ le, kò rọ́yàn. Wèrè agbékúta ni bọ̀bọ̀. Àwọn ìbéèrè yìí ó le. Báwo ló ṣe le? Báwo ló ṣe le? Báwo ni àwọn ìbéèrè tó rọ̀ bí ẹ̀kọ́? Bí àwọn lélẹ̀ ṣùkú àgbàdo ọkọ̀ kí ló wà? Méjì nìkan ni mo gbà. Mélòó ló kù? Ó kù mẹ́ta. Kí lélẹ̀? Ẹ jẹ́ n wò. 626. Kí ni? Ẹgbẹ̀ta. Ẹgbẹ̀ta. Ní 600. Ẹ dúró, ẹ máa wò. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ní 500. Ẹgbẹ̀ta. Ogún lọ́nà mẹ́ta. Igba lọ́nà mẹ́ta ní 600. Ibi tá a ti rí igba lọ́nà mẹ́ta 600. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin 700. Igba lọ́nà mẹ́rin 800. Ẹgbẹ̀rin. Ibi tí wọ́n ti ń sọ pé a kì í ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́ nítorí ẹ̀ẹ́dẹ́ pọ̀. Bẹ́ẹ̀ni, àwọn yẹn ló yẹ kẹ́ béèrè. Mo máa gbà yẹn. Ó dáa. Eléyìí wá sọ pé ẹgbẹ̀ta okòólélẹ́gbẹ̀ta ní kíni? 620. Lé mélòó? Okòólélẹ́gbẹ̀ta lé mélòó? Mẹ́fà. Ó yá. Ó yá, kí ló sọ? Mo bí mo máa rí kà. Lo àwọn ọ̀rọ̀ márùn-ún yìí nínú gbólóhùn kan. Ní gbólóhùn kan ni o. Patú. Kéèyàn patú kí ló túmọ̀ sí? Kó dára, kó ṣìtọwọ́ ẹ̀, kó pa itú. Wọ́n á sọ pé patú àbí pitú méjèèjì. Panumọ́. Pààrọ̀. Panumọ́, pààrọ̀. Pamọ́ra, pa ohun. Pamọ́ra, kéèyàn pa nǹkan mọ́ra. Àti paùndà, kéèyàn pa òǹdà. Kéèyàn lò. Ẹ lò ní gbólóhùn bíi pé. Lẹ́ẹ̀kọ̀kan. Rárá o, ẹ lo gbogbo ẹ̀ ní gbólóhùn kan. Ó patú, ó panumọ́ra, pààrọ̀. Rárá, ẹ má ṣe bí ẹ má lò fún mi bẹ́ẹ̀ yẹn. Bí mo ṣe jẹ́ kí n sọ ọ̀rọ̀ tèmi. Ó yá. Arábìnrin yẹn ó patú, ó panumọ́, pààrọ̀. Rárá, mi ò fẹ́ rú ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin lẹ ní kí. Rárá, èwo ni arábìnrin. Ẹ sọ wípé kí n lò ní bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ ní bí mo ṣe fẹ́. Ẹ jẹ́ kí n lò bí èrè ṣe fẹ́. Ó yá, mò ń gbọ́. Ẹ sọ wípé lo àwọn ọ̀rọ̀ márùn-ún yìí nínú gbólóhùn kan. Ẹ ní kí n lò bí olóòtú ṣe fẹ́. Ó yá, à ń gbọ́, ó yá. Arábìnrin yìí patú. Ó panumọ́ pààrọ̀. Ó wá pamọ́ra. Ó pa òun dà. Ẹ ṣeun. Mo gbà. Dúró ná. Ẹ ní sùúrù. Kò pọ̀ dandan kó ní nǹkan tẹ́ ẹ sọ yìí. Kò pọ̀ dandan. Ẹ ní sùúrù. Olófùfẹ́ ẹ ní sùúrù. Kò ní ìtumọ̀. Ẹ ní sùúrù. Ẹ sọ pé kó ní ìtumọ̀ o. Ó dáa. Jọ ẹ mú wá. Ẹ ní kó ní ìtumọ̀. Ẹ jọ ẹ fún mi ní kálámù yẹn. Ẹ mú wá. Ẹ sọ pé kó. Rárá o, mo ti kà sí. Kó ní. Ẹni tó bá wá ló máa lo nǹkan tẹ́ sọ yẹn. Èmi o, nǹkan tẹ́ sọ. Kó ní ìtumọ̀, ó yá. Èmi ti sọ, mo ti dáhùn fún yín. Ẹ̀yin ẹ̀ṣẹ̀ kọ ilé. Ó yá, ẹ tú lò. Ilé ti lọ. Ìyẹn ò wọlé, kò wọlé.
ó wọlé fún tèmi sọ eléyìí o ti sọnà ẹ lè parẹ́ lórí eléyìí. Gbàlejò. Mo ti sọ bí mo ṣe fẹ́ lò nìyẹn. Kò nítumọ̀ sí mi. Sọ pé kò nítumọ̀. Ó yẹ ẹ túkà. Ẹ ní lo. Ẹ gbà. Ẹ ka. Bí mo ṣe máa kà nìyí. Rárá, ẹ má fi kankan bò. Ìgbà tí mo gbà kò sí kankan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni eléyìí ti lọ ẹ ṣeun. Jọ fún wọn. Ṣé tún fẹ́ tún kọ̀ọ̀kan síbí báyìí? Ẹ jẹ́ n wò. Tí bá ti kà. Ṣé kò sí nǹkan kan bẹ́ẹ̀? Ẹ mú sílẹ̀ mi tí kà. Mú sílẹ̀. Mú dání. Mú sílẹ̀ náà. Mú sílẹ̀ náà fún sílẹ̀ náà. Ó yá. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ó lè kí ni? Ẹ jẹ́ n wò. Ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta dín mélòó? Dín méje. Dín méje. Ó yá. Kí ni? Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Àtàrí òfò. Àtàrí òfò. Àtàrí. Òfò. Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ló túmọ̀ sí? Wọ́n bá ní èèyàn ń ṣàtàrí òfò. Ó ṣe kíní ẹ bá ń tún kíní yẹn pọ̀. Kí ni? Bọ̀ ẹ kì í ro dáadáa. Èèyàn ń ṣe àtàrí òfò. Ó ń ṣe lásán. Ó ń ṣe tí ò ní já sí ayọ̀. Tí ò ní já sí. Mo ń súnmọ́. Ó ń ṣe nǹkan tí kò ní bá èsì gidi jáde. Àtàrí òfò tí ò ní já sí. Mo ti sọ díẹ̀ ẹ ti sọ pé mo ń gbìyànjú. Wọn ti sọ̀rọ̀. Olúfúnfún ẹ máa ní sùúrù o. Àtàrí òfò mo gbà ẹni tí ó ń ṣe mi gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ yẹn. Máa parẹ́ tán. Ẹni tó ń ṣe sọ kọ́kọ́ ní gbogbo nǹkan tí mo sọ. Tó ń ṣe kí ni? Tó ń ṣe nǹkan tí ò. Ẹ lò ní gbólóhùn. Ní gbólóhùn. Ẹ lò ní gbólóhùn. Tí ò ní ìtumọ̀ èdè tí mo lè lò nìyẹn. Tí ò tó ń ṣe. Yá fún wọn. Mo gbà. Èèyàn tó ń ṣàṣedànù. Mo gbìyànjú ẹ ṣeun. Ó kù méjì. Ó kẹyọ kan lẹ́yìn eléyìí. Ẹ já sọ̀rọ̀ nípa òṣèré. Nísìn nínú àwọn èèyàn lọ ń kọ́ iṣẹ́ yẹn o. Wọ́n ní ìsọ̀rí àwọn ẹṣẹ́ kọ́ṣẹ́ ni. Níbo? Mo kọ́kọ́ wà lọ́dọ̀ omidan Tóyìn Àyèmàkù nígbà yẹn wọ́n mọ̀ sí abáransẹ̀. Lẹ́yìn ìgbà yẹn mo wá lọ sí ọ̀dọ̀. Kí lorúkọ tó ń pè wọ́n? Tóyìn. Rárá tó ń pè wọ́n. Tóyìn Abraham. Mo mọ̀ Ajéyẹmí ó ní orúkọ kan tó máa ń pè wọ́n. Tóyìn. Mi ìsọtán ìní olúwa ó pọ̀. Bí mo ṣe ń sọ lọ mo wá lọ kọ́ lọ́dọ̀ ọ̀gá mi Délé Gbòdìpẹ̀. Mo mọ̀ wọ́n. Àwọn ni ọ̀gá mi. Ó tọ́jú mélòó tẹ́ ti gbà yọ̀ǹda? Ó ti kọjá ọdún 10. Tẹ́ ti gbà yọ̀ǹda. Mo mele iṣẹ́ mi tí mo ṣe tó kọjá. Èwo? Ẹ má jẹ́ dọ̀nà. Ó yá. 554. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta 5 àti 4. Ẹ̀ẹ̀kọ́ mi débì ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 560 ní ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta dín. 6. Ó yá. Kí ni ìyàtọ̀ láàrin jígí àti dígí?
ìkọ̀kọ̀ náà ni. Ìkọ̀kọ̀ náà ni. Ẹ má tí ì mú. Ẹ mú mi ṣeré ni. Èmi náà fẹ́ mọ eléyìí. Jígí àti dígí àti ìwògbè. Ìkọ̀kọ̀ náà kọ́. Kí ni tí jígí mi kò gbọ́dọ̀ fọ́. Jígí bàbá. Dígí ìyá. Rárá. Kí ni ta fi máa ń wòra wa báyìí? Mo dẹ̀ mọ̀ yẹn náà. Ìyẹn ni wògbè. Jígí àti dígí. Èmi rò bóyá ó nǹkan náà. Bá mi yọ. Ní èso ìbò. Ní ìgbà. Jígí. Ó yàtọ̀. Ni èyí tẹ́ máa ń wọ̀ sójú. Dígí òun ni èyí tẹ́ fi ń wòra yín. Torí Yorùbá máa ń sọ jígí bàbá. Jígí Yorùbá máa ń pe bàbá ní jígí. Yorùbá ni ṣé jígí ni àbí dígí? Jígí mi kò gbọ́dọ̀ fọ́. Dígí ni. Tẹ́ bá ní jígí náà ó tún wọlé nítorí bàbá ni ẹ máa fi ríran. Àwọn ni wọ́n ní ọjọ́ ọ̀la táwọn sọ pé ọ̀nà báyìí ni kò tọ̀, ọ̀nà báyìí ni kò tọ̀. Àwa ti ní ìrírí báyìí o, báyìí náà ni. Dígí ó wọlé. Téèyàn bá lo jígí fún bàbá ó wọlé. Ó lè tó bá bá lo dígí. Nínú ìbéèrè tó sọ, ẹni kí ni ìyàtọ̀ láàrin jígí àti dígí? Ó dẹ̀ ní ìkọ̀kọ̀ náà ni. Ẹ̀yin náà lẹ sọ. Rárá. Ẹ̀yin lẹ sọ sí. Ọ̀pọ̀lọpọ̀. Mr. 102 pọ̀lọpọ̀. Èèyàn Mimisola ọ̀pọ̀lọpọ̀. Oya. Òun dàkó jẹ́ ń sí mi ṣe mí jẹ́ Ọlọ́run. Oya. Ẹja àjòkọ. Tèmi yàtọ̀ sáwọn kan. Yà mí sọ́tọ̀. Àmọ́ eléyìí ó yẹ kẹ́ fún mi. Rárá. Wọ́n ń lò fún ẹni yẹn bàbá nìkan nítorí ó lè ní ìtumọ̀ méjì. Ṣùgbọ́n ẹ lè sọ pé lọ bá mi mú dígí mi wá nígbà tẹ́ ń sọ pé lọ bá mi mú jígí mi wá. Mo ti dé. Ìbéèrè tó gbẹ̀yìn. Ó yọ. Wọ́n ti yọ. Ẹ má. Àwọn kìíní ilé. Ó yá. Ilé ìrọ̀. Òjìlénírínwó-dín ẹyọkan. Òjìlénírínwó-dín ẹyọkan. Ẹ kàn fi. Kàn fi kí ni? Kàn fi sí. Fi kí ni? Wọ́n sọ pé tí bá ti gbà ẹ máa fi. Ṣé bá ti débí ni ìṣẹ́ fẹ́ débẹ̀ ni? Ó ti súnmọ́ bẹ̀rẹ̀. Eléyìí ò jọ pé. Ó yá kí ni? Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Sọ̀rọ̀ ságbọ̀n. Kíyàn sọ̀rọ̀ sí olófòfó létí. Sọ̀rọ̀ ságbọ̀n. Má sọ̀rọ̀ ságbọ̀n. Bí ògiri létí. Òun ni bá ṣe ń lo yìí bẹ́yìn ṣe ń lo tí ló le. Sọ̀rọ̀ ságbọ̀n. Má sọ̀rọ̀ sí olófòfó ni. Má sọ̀rọ̀ sí olófòfó létí o. Má sọ̀rọ̀ ságbọ̀n o. Olófòfó má bàa gbọ́. Kó má bàa lọ gbé lọ bá ẹlòmíì. Sọ̀rọ̀ ságbọ̀n. Mo gbà. Wọ́n gbà. Èmi náà. Mo gbìyànjú. Ẹ gbìyànjú o. Ẹ gbìyànjú gidi. Gidi ni. Gidi. Ìjọba ń gbé ẹ̀bùn wọn wá. Fìlà lélẹ̀ fún dídé. Ṣé ẹ fẹ́ràn ilé? Bẹ́ẹ̀ni gidi gan, mo ti ń wo. Ẹ máa fi mú mi. Eléyìí náà ẹ máa fi mú mi. Ń jẹ́ pé títọ́. Ìwé náà wà ń bẹ̀ yẹn fún yín. Ẹ bá mi fún wọn láṣọ òfin ni. Ṣé mo ṣe yín tẹ́lẹ̀? Ṣé ẹ ti ṣègbéyàwó? Ó lè jẹ́ Mimi.
ó lè jẹ́ nǹkan tí màá fi gbàdúrà Ọlọ́run á fi gbàdúrà nìyẹn. Oya, òótọ́ ni. Òótọ́ ni. Àmọ́ àwọ̀ tán fẹ́ ṣé ẹ fẹ́ràn àwọ̀ yìí àbí kán bá yín wá mi? Àwọ̀ tó bá ti wà. Tó bá ti wà, èwo lẹ fẹ́? A lóríṣiríṣi àwọ̀. Àwọ̀ ilé. Okay. Òun ló dáa jù. Tí ìwò yòókù ẹ̀ ti ní ó dáa jù, òun ló dáa jù. Ẹ má jẹ ìgbà ilẹ̀ máa tún béèrè pé kí ni àwọ̀ ilé. Kí ni àwọ̀ ilé? Pupa. Àwọ̀ ilé ló dáa o. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gidi gan ni o. Ẹ ṣé o. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣé ó ṣe ẹ̀yin ni. Mo. Olúwa ṣeun olóòtú ẹ ṣé fún ẹ̀bùn tí ẹ fún mi yìí. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Iléeṣẹ́ yóò ní jóná. Ètò yìí á máa lórúkọ sí. Àṣẹ. Bẹ́ẹ̀ni. Àmín. Mi ní sọ jù báyìí lọ. Ó ti tán. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ ká tún parí ètò lénìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá gidi. Èmi mo fìwé pè yín. Nítorí àwọn èèyàn sọ̀rọ̀ pé ìgbà wo lẹ máa gbé mímí wá. Wọ́n á ní ó yá o, ó yá. Ẹ jẹ́ ká máa wò. Ó dáa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí ẹ bá fẹ́ ṣègbọ̀wọ́ àbí tí ẹ bá fẹ́ kópa lórí ètò yìí, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wò wá ní sáà yìí. Ẹ ṣeun gan ni o, kó tó dìgbà míì, ire o. Ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Máa sẹ́yìn bó, máa ṣe sẹ́yìn bó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Máa sẹ́yìn bó.